ilé tí ń bẹ ní ilé àfàǹdà yẹn upstairs 3 story yẹn baba AMIRUL JAISH lọ́lọ́ ní kí wọ́n kọ́. Ya dunya. Owó tí wọ́n kọ́kọ́ rí láyé wọn náà ni wọ́n fi kọ́ ilé yẹn wọ́n ká gbọ́ wá sí ilé o. Ya dunya. Wọ́n kọ́ ilé náà níjọ́ náà ní àdúgbò wa ní òde àfàǹdà kò sí ilé náà. Ya dunya. Àtọ́lómi náà lè wọlé. Baba AMIRUL JAISH wọn ò tí ì ṣe ìyàwó. Àkọ́lù. Tí wọ́n fi kọ́ ilé yẹn àfi ilé yẹn ṣe ìyàwó ni. Minal qalil. Tàbá lè kó tàbá dé tára àdúgbò fi mọ̀ pé a ti dé ó ní àwọn àgbákò iná kan tí wọ́n máa tàn tá a máa tàn sókè báyìí. Gbogbo bí èèyàn bá wà yóò máa rí gbogbo nǹkan ni. Àṣìkò ha adáyọ̀ nínú dọ́lì. Wọ́n ṣèyàwó. Tùsímù. Bàbá aláya mi ní báyìí bí bẹ́ẹ̀ náà. Tùsímù. Lọ́dún náà bàbá sọ fún mi pé gbogbo ń tó parí ilé yẹn àti fọ́níṣọ̀ gbogbo inú ilé látòkè tó fi dé òkè ojú 52,000 naira lọ. Tùsímù bí sí ni a ọmọ wa jùlọ. Lápẹ́ bá ń pariwo Ọlọ́run. Ẹ pariwo Ọlọ́run dáadáa. Kò sẹ́ni tí wọ́n kọ́ níyẹn fún jọ náà ìyá àwọn àti bàbá àwọn ẹni. Ọmọbìnrin yìí ló rẹ̀ nílẹ̀. Àwa fìlé yẹn a fi ṣèyàwó. Níjọ́ náà níjọ́ táwọn tí wọ́n máa wóyàn tí kò fi bẹ́ tí wọ́n ń bẹ̀ láyé níjọ́ náà níjọ́ náà ni bàbá mi ń jẹ́ kọ́lé o. Níjọ́ náà làwọn èèyàn rò pé wọ́n ti kú. Ọlọ́wọ́ ọ̀pá wọn níjọ́ náà wọ́n fi wá lo àìmọye ọdún ìgbà tó di 1996 gbogbo ẹni ó bá wọ ayé maya ó rí ibi tí ń bọ̀ nísìnyí. Bàbá tó bí Maulana AMIRUL JAISH bàbá wa ìmáàmù jẹ tanilé Salaty bàbá wa Muhammadul Hashim wọ́n wá jáde láyé wọ́n kú. Sọ̀tẹ́lá ló ń kọ̀rí bí. Nígbà tí wọ́n kú màmá tó bí AMIRUL JAISH tẹ́ bá ti ń bọ̀ láti ìta lọ́dọ̀ àfáǹdà tẹ́ wọnú sáwúrẹ́ wa báyìí tẹ́ ń bọ̀ straight náà ni ẹ máa wo ojú wíńdò ìyá wa tó bí AMIRUL JAISH ẹ máa wo ojú wíńdò wọn lọ́kàkà báyìí wọ́n wá níbo ni wọ́n sin bàbá sí. Fọyà àzà. Wọ́n wá ra wáyé kan fún wọn ní ẹ̀gbẹ́ wíńdò ìyàwó wọn. Ìyàwó wa ń sọ fún wọn pé ẹ má ṣe ọkọ mi sí àyè o. Fọyà àgbà. Wọ́n ní kò síbòmí tá a fẹ́ sí wọ́n sí. Sẹ́tẹ̀rẹ̀ wọn lọ ń kọ̀rí bí. Ìyá padà gbà wọ́n wá ṣe wọ́n sí ẹ̀gbẹ́ kan báyìí lẹ́gbẹ̀ẹ́ wíńdò lára ilé tuntun tá a wí yìí 1980 kí ni wọ́n ní wọ́n kọ́ náà. Sẹ́tẹ̀rẹ̀ lù. Bàbá wọn kú 1996 wọ́n wá sí bàbá wa wọ́n ṣe wọ́n sí ẹ̀gbẹ́ yẹn ìgbà wọ́n ṣe wọ́n síbẹ̀ akayele èyí jọ mẹ́jọ 21 days ìgbà tó di dédé 41 days ìyàwó wọn náà tó jáde láyé. Fọyà àzà. Ìyá tó bí AMIRUL JAISH. Sẹ́tẹ̀rẹ̀ lù àìkọ̀rí bí. Àwọn náà tó jáde láyé ńgbà wọn jáde láyé àtúndé láti kú okùnfin tá a ṣe yẹn. Sẹ́tẹ̀rẹ̀ lù àìkọ̀rí bí. Allahu Akbar. Sẹ́tẹ̀rẹ̀ lù àìkọ̀rí bí. Ìlà kọ́mi. Yàrá ìyá wa tá a wí ìyá wa Sàádà yàrá kan bẹ tó fèsì wọn. Asálàjà tí máa sọ pé báwọn bá ti kú
yàrá yìí ni mo fẹ́ kẹ́ ẹ gbé wa. صبر عن قريب. àwa sin ìyá wa Sàádà tí wọ́n bí bàbá Amirul Jambi Mọ̀lánà Amirul Jaish a sin wọ́n sínú yàrá yẹn ilé tó da ilé tó alọ́fà yìí fẹ́lẹ́ ń tuntun sí ni àbẹ́ ń bàjẹ́ sí. ìlà kọ́ ẹ̀ dá mi lóhùn. tẹ̀lé ọmọ ṣòkòtò. Anana ẹ ma wọlọ́ baba kú 96 ìyá kú ní 96 41 days síra wa. ìlẹ̀kùn mi. ìbànújẹ́ yìí wá pọ̀ lára Maulana Amirul Jaish àwọn méjèèjì tí mo fẹ́ràn jù láyé náà lọ́wọ́ gbà lọ́wọ́ mi. ìlẹ̀kùn mi. irú ayé wo gan leléyìí ayé tí ó dùn fún ọ láàárọ̀ tí ó dọ̀sán tí ó tún padà kú. Baba Maulana Amirul Jaish wá transfer ìfẹ́ tí wọ́n ní sí àwọn méjèèjì wọ́n wá transfer rẹ̀ sí ìyàwó wọn. Sadara halu. ìyá tó bí Khalifa Amirul Jaish lónìí. Sadara halu. ìyá Bíọ́lá. wọ́n transfer ìfẹ́ àwọn méjèèjì wọ́n transfer rẹ̀ sí ara ìyá wa ìyá Bíọ́lá. Sadara halu angori bi. ayẹyẹ tó ń dò lọ ń dò lọ ń dò lọ. ìlẹ̀kùn mi. Ngbà tó di 2010 àtẹ̀mí àtàmírù Jaish bàbá àti ìyá Bíọ́lá ta wí àjọlọ Mákà. ìlẹ̀kùn mi. Adémákà tán láàárẹ̀ yìí bẹ̀rẹ̀ ìlẹ̀kùn mi. fún ìyàwó wọn. kàlámù ọmọ ṣòkòtò. Bàtà tiẹ̀ wà ní Mádínà alájà ìyá Bíọ́lá làwọn fẹ́ ra gold. fẹ́yà ayé gbàgbé láyé ẹ dákun ẹja di ẹrù dáadáa yàrá. ayé yóò jẹ nǹkan kan bọ́ bá wáyé máyà tó ti wá kú òní lẹ́yìn òní ní nǹkan kan tí ó ṣẹ́kù lẹ́yìn. mo bọ̀ Amirul Jaish wọn ò fẹ́ ra góòlù owó góòlù wọn ti pọ̀ jù. ngbà dé sọ góòlù tá a dẹ́rù àwọn Lárúbáwá ọwọ́ ni tọ́ sọ fún wọn ọba àti ọmọ náà wọ́n sẹ́yìn tó bá ga púpọ̀. Allahu Akbar. Sọ fún kó máa náwó sí ìjọ bá ga jù o. Mo sì sọ fún wọn mo ní bàbá ní kẹrọra ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹmọ kówó tá a fi wá Mákà yìí pọ̀. Àkọ́rọ́ mi náà lọ́kọ̀ líle. Nígbà tí awọnu ṣọ́ọ̀pù Lárúbáwá yìí ní Madina nígbà tí alájà Abíọ́lá ó nà wọ́n sí gold tó lágbára jùlọ lọ́wọ́ sí. Àkọ́rọ́ mi náà lọ́kọ̀ líle. Wọ́n takú pélé èyí tí mo náwó sí gẹ́gẹ́ mo fẹ́ kẹ́ ẹ̀ fún. Wọ́n ṣe kọ́ ẹ́. Bàbá bá béèrè lọ́wọ́ Lárúbáwá yẹn pẹ̀lú lélẹ́yìí kí ni gíráàmù rẹ̀ ńgbà tó dákọ̀ iye wo ríálì yẹn fún ẹ àti dọ́là. Bàbá ṣèkì ojú àmọ́ wọn lọ́pṣà
wọ́n wá ra góòlù yẹn pẹ̀lú owó yẹn bó ṣe pọ̀ tó nígbà tí wọ́n ra góòlù náà inú alájà wa dùn ara wọn yá àwa fẹ́ jáde gẹ́gẹ́ bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ náwó tọ́tara ti nǹkan ní Mọ̀lánà Amirul Jaish wọ́n kà jáde nínú ṣọ́ọ̀bù yẹn báyìí wọ́n sì lọ dámásì rìn wọ́n máa ń pẹ̀lú action. èmi àtìyá àwa jọ jáde alájà Abíọ́lá wa ń sọ fún mi pé àfáà sì dùn mí nínú ó ní kí n má náwó sí tó ga jù mo wá náwó sí tó ga kó ló pé kò ní ra ó sì dùn mí nínú gbogbo àgbákò tí ó bá sábà kò sí àwọn. Wọ́n ní gbogbo aburú tí ọba kọlù wọn àwọn ni kò wá kọlù. Wọ́n láburú kankan ò jẹ́ ẹni kọlù gbogbo wọn láwọn máa ń táwọn ọ̀hún. Wọ́n kọ́ ẹ̀dìyàn kí ṣe nǹkan mi ní àwọn méjèèjì ti dòkú ọ̀run lónìí. Wọ́n sì rí bíbí ti sọ yìí. Wọ́n ti lẹ́nu sí sọ yìí. Wọ́n kọ́ ẹ̀dìyàn kí ṣe nǹkan mi ní ayọ̀ àtàrí lókùnkù. Àwa jáde a sì jáde wọ́n wá ṣàdúrà yìí ní kíkankíkan ìgbà tó yá a dé sí Nàìjíríà nígbà tá a dé sí Nàìjíríà bàbá wa láyà alájà Abíọ́lá lòdù ọ̀sẹ̀ kan lọ ọ̀sẹ̀ káàbọ̀ àwọn náà padà sọ́dọ̀ lọ. Ilé tí mo ní wọ́n kọ́ pé wọ́n fi ṣèyàwó tá a sì fi ṣèyàwó náà tó sì gba ṣíṣe ní 1980 something tí mo wù yẹn. Àwárí Abíọ́lá òun náà ṣe síbi kankan ẹgbẹ́ ìyá wọn òun náà làtúnṣe òun náà ṣe. Ẹ pariwo Ọlọ́run. Ìyá wa tó bí Amirul Jaish ọ̀nbẹ lápá lọ. Àwa sin ìyàwó wọn alájà Abíọ́lá a sin àwọn náà ṣẹ́gbẹ̀ẹ́ wọn báyìí. Wọ́n kà lámọ́. Ṣé ilé ò ti máa ń tán? Ilé tuntun ta wí pé gbogbo ayé wọn a máa fi ilé yẹn tọrọ lánàá yẹn. Ilé tí wàá di pé àwọn òkú náà wá ń padà ń sùn bẹ̀. Àwọn tí wọ́n jẹ́ alààyè tí wọ́n yé ń bẹ̀ tẹ́lẹ̀ wọ́n padà dòkú sínú ẹ̀ náà. Ngba Amirul Jaish náà wà sí táwọn náà tún kú náà ibẹ̀ náà bá tó ṣe àwọn náà sí. Ibẹ̀ náà Amirul Jaish náà sọ ẹ wà rí ẹ rí ìyá ń bẹ ẹ rí ìyàwó ń bẹ ẹ rà Amirul Jaish. Gbogbo ta fẹ́ dà kí náà wá rí dà náà. Ikú padà dà wọ́n náà. Gbogbo tẹ̀mí pẹ̀lú rẹ náà ń kójọ lónìí ikú padà dà wá ń jọ kan ni. Ó ti lè wò kí ilé kan da tó kó rẹwà tó kó fáyìn tó yóò padà dà horo lọ́la ni.